yín ṣe bẹ́ẹ̀ tíjọ wà ti pẹ́ wọ́n máa kíkọ́ yẹn ní sùúrù ẹ fọkàn ara yín balẹ̀ kó mọ́ ẹ̀ sí o ìjọ tó lọ lọ́rùn please ilẹ̀ fẹ́ jẹ́ mi. bá fẹ́ rọ́mọ ẹ láàyè 25 million ó gbọ́ tó bá wù ẹ́ ọlọ́pàá ó ti gbọ́ sàn ló ṣe máa rí nìyẹn.